kí ló wà ń tán báyìí. tó wà tán. ọ̀fẹ́ mọ̀. mú mi ló pè mí kí n máa bọ̀ ní. ìgbà kan mọ́ lórí owó lọ́gbọ́ lórí hùn. ilé tí mo kàn géètì látàrọ tó ṣí. ekíngu àti pa márùn ni. mo fẹ́ rin. lóòrò wo ló mọ sọ lẹ́nu báyìí náà orí mi dùn kó báyìí ọlọ́ọ̀ fẹ́ rí mi ṣé ojú sọ́mọ́ mọ́ wà ní. ok ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀ mo ṣe ní 10,000 kan lọ́wọ́ bọ̀ ẹ yẹ kájọ pín sí méjì ẹ jẹ́ kí n fún 5,000 bẹ́ẹ̀. o ṣe fún mi gbogbo 10,000 kí wọ́n wá 5,000 tẹ́ bò mí. mo wá kó fún ni. kó fún ta ní. ládàdàdà wo lẹ́ ń sọ ṣé pé wọ́n ti fi nǹkan mí kan bàbá Adésọ́lá báyìí. má dà lóhùn jàre bí mẹkáníkì àdúgbò wa ni ó kàn máa ń wá sí bíbá láti máa wá bá wa tún mọ́tò ṣe. bàbá irú àwọn ọkọ̀ wo lẹ ń ṣe. ọkọ̀ ojú omi ni. ẹjọ máa ẹjọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí bá mi lẹ́rù máa ṣé ń ṣeré ni. nítorí tí ẹ ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ bọ̀dá ni. bàbá ò dẹ̀ lára wọn. bọ̀dá kó fún gidi seriously. a ní pé ká ìjọ torí Ọlọ́run ibi tẹ́ ẹ dé bọ̀dà délé mọ́ kẹ́ bá wa tú sílẹ̀. wọ́n kó fún ẹ. àgbà tó kó fún ẹ tí wọ́n fẹ́ fi yàwé. ó ń kó fún kiri. ṣé wọ́n ti kó báyìí náà ni. wọ́n ti kó fún wa. mélòó. ni mo bẹ́ẹ̀ fi sóúnjẹ. ọ̀sán àwọn lọ ẹgbà. mo yọ̀ǹda mo yọ̀ǹda wọ́n ta lẹ́ni mi ò rí rú ẹ̀rí. ṣé wàá mú mi sẹ́mi bí ní abẹ́fẹ́ sọ̀kò odidi aláàjì. ìwọ ọmọ yìí pé irun kíkí ọ̀tọ̀ ìkà ọ̀tọ̀ ẹni tí ìkà bá ti wà nínú ẹ̀jẹ̀ kò lè ṣe kó má hùwà ìkà yẹn. èló dọ́là ẹ̀ dé sábà. sórí tó ń bẹ kù ládùúgbò yìí tó fẹ́ kù ilé ẹlẹ́sìn ẹlẹ́tọ̀ mo ti mọ́lẹ̀ yọ o. láti ní kí n kó lọ àbí east ẹ jẹ́ kó lọ east lè fẹ́ wà ẹ jẹ́ kó lọ.